Sámúẹ́lì kínní orí 15 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 45. Sámúẹ́lì sì wí fún Sáúlù pé, Olúwa rán mi láti fi àmì òróró yàn ọ́ lé ọba lórí ènìyàn rẹ̀ lórí Ísírẹ́lì. Nítorí náà nísinsìnyí ìwọ fetí sí ohùn ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi rántí èyí tí Amálẹ́kì ti ṣe sí Ísírẹ́lì, bí ó ti lùmọ̀ dé ilé ọ̀nà nígbà tí òun gòkè tí Íjíbítì jáde wá. Lọ nísinsìnyí kí o sì kọlù Amálẹ́kì, kí o sì pa gbogbo nǹkan wọn ní àparun, má sì ṣe dá wọn sí, ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn, ọmọ kékeré àti àwọn tí ó wà lé ẹnu ọmú, màálù àti àgùntàn, ìbákasíẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́. Sáúlù sì kó àwọn ènìyàn náà jọ pọ̀, ó sì ka iye wọn ní Téláímù. Wọ́n sì jẹ́ 20,000 àwọn ọkùnrin, 20 ẹlẹ́sẹ̀ pẹ̀lú 1,000 àwọn ọkùnrin Júdà. Sáúlù sì wá sí ìlú ńlá kan ti àwọn ará Amálẹ́kì, ó sì bá dé wọn lí àfonífojì kan. Sáúlù sì wí fún àwọn Kénítì pé, ẹ lọ yẹra kúrò láàrin àwọn ará Amálẹ́kì, kí èmi kí ó má bàa run yín pẹ̀lú wọn, nítorí pé ẹ̀yin ṣe oore fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n gòkè tí Íjíbítì wá. Àwọn Kénítì yẹra kúrò láàrin Amálẹ́kì. Sáúlù sì kọlù Amálẹ́kì láti Háfílà títí ìwọ̀ ó fi dé Ṣúrì tí ó wà ní apá kejì Íjíbítì. Ó sì mú Ágágì ọba Amálẹ́kì láàyè, ó sì fi ojú idà run gbogbo àwọn ènìyàn náà. Ṣùgbọ́n Sáúlù àti àwọn ènìyàn náà dá Ágágì sí, àti èyí tí ó dára jùlọ nínú àgùntàn àti nínú màálù, àti ohun èyí tí ó dára tó bẹ́ẹ̀ nínú wọn, àti ọ̀dọ́ àgùntàn àbọ́pa àti gbogbo nǹkan tí ó dára. Wọn kò sì fẹ́ pa wọ́n run, ṣùgbọ́n gbogbo nǹkan tí kò dára tí kò sì níláárí ni wọ́n parun pátápátá. Nígbà náà ni ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Sámúẹ́lì wá wípé, èmi káàánú gidigidi tí èmi fi Sáúlù jọba, nítorí tí ó ti yí padà lẹ́yìn mi, kò sì mú ọ̀rọ̀ mi ṣẹ. Ó sì bà Sámúẹ́lì nínú jẹ́ gidigidi, òun sì ké pe Olúwa ní gbogbo òru náà. Nígbà tí Sámúẹ́lì sì dìde ní kùtùkùtù òwúrọ̀ láti pàdé Sáúlù, wọ́n sì sọ fún Sámúẹ́lì pé, Sáúlù ti wá sí Kámẹ́lì, sáà wò ó, òun kọ́ ibì kan fún ara rẹ̀, ó sì ti lọ. Ó sì kọjá síwájú, ó sì sọ̀kalẹ̀ lọ sí Gígálì. Sámúẹ́lì sì tọ̀ Sáúlù wá. Sáúlù sì wí fún un pé, alábùkún ni ọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, èmi ti ṣe èyí tí Olúwa rán mi. Sámúẹ́lì sì wí pé, ǹjẹ́ èwo ni igbe àgùntàn tí èmi ń gbọ́ ní etí mi, àti igbe màálù tí èmi ń gbọ́? Sáúlù sì wí fún un pé, èyí tí wọ́n mú ti Amálẹ́kì wá ni, tí àwọn ènìyàn dá sí nínú àwọn àgùntàn tó ń ti màálù tí ó dára jùlọ láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ̀, a sì pa èyí tí ó kù run. Sámúẹ́lì sì wí fún Sáúlù pé, dúró, èmi yóò sì sọ èyí tí Olúwa wí fún mi ní alẹ́ yìí. Òun sì wí fún un pé, máa wí. Sámúẹ́lì sì wí pé, ìwọ kò há kéré lójú ara rẹ nígbà tí a fi ọ́ ṣe olórí ẹ̀yà Ísírẹ́lì, tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba Ísírẹ́lì. Olúwa sì rán ọ ní iṣẹ́, ó sì wí pé, lọ, kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ará Amálẹ́kì run, kí o sì bá wọn jà títí ó fi run wọ́n. Èéha sì ti ṣe tí ìwọ kò fi gbọ́ ohùn Olúwa, ṣùgbọ́n ìwọ sì sáré sí ìkógun, tí ìwọ sì ṣe búburú lí ojú Olúwa. Sáúlù sì wí fún Sámúẹ́lì pé, nítòótọ́, èmi gba ohùn Olúwa gbọ́, èmi sì ti lọ ní ọ̀nà tí Olúwa rán mi, èmi sì ti mú Ágágì ọba Amálẹ́kì wá, èmi sì ti pa ará Amálẹ́kì run. Ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun àgùntàn àti màálù, pàtàkì nǹkan wọn ni tí a bá parun, láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ̀ ní Gígálì. Sámúẹ́lì sì wí pé, Olúwa há ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ, bíi pé kí a gba ohùn Olúwa gbọ́. Kíyèsí, ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀, àfọ̀ṣẹ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ lé ọba. Sáúlù sì wí fún Sámúẹ́lì pé, èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sáúlù pé, èmi kì yóò tún yí padà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa, Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ ọba lórí Ísírẹ́lì.
bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fà á ya mọ́ ọ lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ lọ. Agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrònúpìwàdà, nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà. Ó sì wí pé, èmi ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bu ọlá fún mi jọ̀wọ́ níwájú àwọn àgbààgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì, kí o sì tún yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ. Sámúẹ́lì sì yí padà, ó sì tẹ̀lé Sáúlù. Sáúlù sì tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí pé, mú Ágágì ọba àwọn ará Amálẹ́kì náà tọ̀ mí wá níhìn-ín. Ágágì sì tọ̀ ọ́ wá ní ìdárayá. Ágágì sì wí pé, nítòótọ́ ìkorò ikú ti kọjá. Sámúẹ́lì sì wí pé, gẹ́gẹ́ bí idà rẹ ti sọ àwọn obìnrin di aláìlé ọmọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìyá rẹ yóò sì di aláìlé ọmọ láàrin obìnrin. Sámúẹ́lì sì pa Ágágì níwájú Olúwa ní Gígálì. Sámúẹ́lì sì lọ sí Rámà. Sáúlù sì gòkè lọ sí ilé rẹ̀ ní Gíbíà ti Sáúlù. Sámúẹ́lì kò sì tún padà wá mọ́ láti wo Sáúlù títí ó fi di ọjọ́ ikú rẹ̀. Ṣùgbọ́n Sámúẹ́lì káàánú fún Sáúlù, ó sì dùn Olúwa nítorí òun fi Sáúlù jẹ ọba lórí Ísírẹ́lì.